Àádọ́rin ló pé o. Àádọ́rin ló pé. Àádọ́rin ló pé o. Àádọ́rin ló pé. Bá mi kọ́lé kó máa yọ̀ ló yẹ. Àádọ́rin ló pé. Ẹni Olúwa ṣe lóore dà kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló ń kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà o. Ọkọ mo ní Sọ́lámọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Ẹ máa yí Sàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kun o. Ẹ máa yí Sàkúrẹ́ oko. Àkúrẹ́ òye mẹ́kun o. Oyè. Oyè. Oyè oyèrè abọ́mọgbòrò èé. Ìmọ̀mọ̀ bá mi kìlọ̀ òye o. Oyè. Oyè oyèrè abọ́mọgbòrò. Aládùúkẹ́ mo dé. N ó fọ̀hún ẹnu mi. Mo dé bí mo ti ń dé o. Aládùúkẹ́ mo bọ̀ bí olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbẹ́nu. Dèjìdá tòjò dá. Àdùkí ọmọ wọn ní Kútọ̀nù mo sẹ́yọ bí oṣù pa mo tún ti wà létéńté. Pásítọ̀ Bánkọ́lé o. Olúwafẹ́mi gbangba làṣàdàkùn mọ́ bọ̀ lọ́dọ̀ mi ò nílò níjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Àní jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni mo wà nínú ilé màmá mi. Mo ní Sọ́lá àyà rẹ ló pè mí sórí aago. Ọládùúkẹ́ dákun mọ́ bọ̀ wá bá mi kí. Olówó orí mi, ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi. Aládé orí mi ni, èjìká tí ò já sọ̀wọ́ bọ́ lọ́rùn mi. Ó ní kòríkòsùn mi lọ́kọ mi. Pásítọ̀ Bánkọ́lé Olúwafẹ́mi gbangba làṣà ó ti sọdún ọdún nínú. Oyin ṣe tiẹ̀ nínú afárá, ògòǹgò ṣe tiẹ̀ láàtàn. Bọ́lẹ́jọ́ lámọ̀ tiẹ̀ lápá ojàre. Bó ní ìwọ ọmọ bẹ ni àmọ́ rí ọwọ́ bí ìran tó rábẹ́ ní bẹ̀rẹ̀ olú àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ̀ náà wò. Pásítọ̀ gbangba làṣà yóò ní jùwọ́ sínú kolo bó bí ẹ̀kọ́ yẹn gan. Àádọ́rin ọdún nílé ayé kò kéré o. Bó bá ọyọ̀ mo bá ọ dúpẹ́. Ọdún ní ti sojú ẹ̀mí rẹ̀. Àjọ péjú ṣètẹ̀mí sí nínú owó nínú ọlá nínú ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Bàbá Fẹ́mi bàbá Dàpọ̀. Gíàsán rẹ̀ tún ní mọ́ kí o. Isaac ẹ̀rí ayọ̀ mi. Kò sí bó bá ti wá pẹ́ nílé ayé tó dúró nírare. Bọ́lá ò ní mọ̀ bòjì ọmọ. Aya rẹ̀ tó ní mọ́ kí o. Mo ní Sọ́lá gbangba làṣà náà ni. Aya rẹ̀ lẹ́dẹ̀ ọkọ, aya tó mọ̀ kí ọkọ, aya tí ń tọ́jú ilé o. Aya bí mo ní Sọ́lá sọ wọ́n lóde. Pásítọ̀ Bánkọ́lé Olúwafẹ́mi gbangba làṣọ wádìí ilé àwọn bàbá rẹ̀. Ọ̀dà Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ múdà sílẹ̀ mógún ẹnu tún ní í ṣe. Ọkùnrin Àkúrẹ́ ń tòkò bọ̀, wọ́n fa àgàdà pẹ́rí. Ọmọbìnrin Àkúrẹ́ ń tọ́jà bọ̀, wọ́n fòsì ló pẹ̀fọ̀n. Ọmọ wọn ni yóò mẹ́kùn láàfin ọba. Àkúrẹ́ ni mo joyè gbòdìdí ẹran. Òsì kí tọmọ Àkúrẹ́ kọ́mọ lásọ àlà funfun. Àlèyé rẹ̀ bẹ̀ nínú ọ̀kẹ́ aṣọ. Pásítọ̀ gbangba làṣà dákun mọ́ gbòkè àwọn bàbá tó bí ọlọ́mọ. Àkúrẹ́ lómi méjì, ó péjèjì lálà nílé bàbá rẹ̀ ni. Ọmọ ọlọ́jà méje yìí tá a ná lọ́jọ́ kan. Tá a bá lórí ìtàgùn làrọ̀ àná mèsì àlóyè ànádò rúbíríkìtì nílé bàbá rẹ̀ ni. Bí mo bá dáfín ọba, ọ̀nà ń bẹ fóbìnrin nílé yín, ọ̀nà ń bẹ fọkùnrin nílé bàbá rẹ̀. Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ múdà sílẹ̀ mógún ẹnu tún ní í ṣe. Pásítọ̀ Bánkọ́lé Olúwafẹ́mi gbangba làṣà jágbàbẹ̀ yẹn délé olówó ọmọdé tí wọn kì í jẹ́ ẹrẹ́dùn. Tòrẹ́dùn ló ṣe bàbá wọn lóore. Màyá ńlá ni wọn ò mẹ́ranko tí ń bọ́dẹ̀ mú jẹ. Ọmọ òdàgbà jálẹ̀ amúre. Bó ní bí wọ́n ti pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọlọ́pọ̀n dàṣẹ́ mẹ́kọ́ dání kí n lọ rè èèyàn kúrú. Ọ̀wọ̀ oníkọ̀ jẹ̀gàn, ọ̀wọ̀ oníkọ̀ ká yídẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ wọ̀ sí lọ lọ́wọ́ ń kọ̀. Ọmọ ọlọ́dún ìgògó. Ọdún tí gbogbo ọmọ lọ́wọ́ ọmọdé ti ṣe tí wọn kì í dé fìlà nílé bàbá ẹ̀yẹn kárẹ́ láyé. Ọmọ ọlọ́wọ́ rorò mọ́mọ́ tọ́. Ọ̀wọ̀ rí ó máa jọ fẹ́lá. Ọmọ amúlẹ̀ tọ́jà mọ́yàn kọ. Ọmọ amúlẹ̀ tọ́jà mọ́yàn kàrà. Àkàrà rí ẹ̀kọ́ rèé. Èmi ni bàbá yín mú ṣe lọ́wọ́ òdì. Ọmọ òjì lóru kan bẹ́bẹ́ òbẹ́rì lókùnkùn.
ẹ̀yin lọ́mọ òṣùpá ní ẹni ọ̀kùn ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó ẹni ọlọ́ọ̀tún ṣe bàbá yín lágbọ́rùn mọ̀ yóò bá tẹ́ rí lágbẹ́nu lẹ́mọ̀ntáró kan ṣe pásítọ̀ máa ń kọ́lé o mo jẹ́ sí tán mo yọkùn lọ́wọ́ ojàre mo kówó wálé mo kọ́lá wálé mo múre gbogbo nílé bàbá tó bí ọlọ́mọ àṣeyí sàmọ́dún mo pọ́dún ayọ̀ ló mọ báwọn ṣe mo ní sọ́lá gbangba làsámọ òjíṣẹ́ ọ̀ràn mi àdùkẹ́ jàǹtàlẹ̀ níjẹ́ ọmọ wọn ní kútọ́ ọ̀nù pásítọ̀ bá mi kọ́lé o olúwa fẹ́mi gbangba làṣà àṣeyí sàmọ́dún o.